Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Awata ajo moleke fa fa wa. Markazi ni, Adaby ni, Zumrah ni, Maad araby, abileke o to ba nko ti jade. Ta won fa re wa lawo, aba won fa kan lawo la re ara won to wa nda si, to n ba bi kan je fi tubu kan se, da kun gbo mi daada. Je n kole kan kekere kan ninu tarikhul islami. Nigba kan ti Abdul Malik bin Murwah tin beleri Khalifa on wa ti Abdullah ibn Zubair won jo lawo to se pe won para won won ja gan asimo pe awon mejeji dekere islam muslimi eyan e ikan ni won ni ikan kan laye won gbo mi daada o mo nsoro yi mo npaton yi mo nso history fun yin lati le mu point nbe ko le mulo ntofa ta won room to fi beru awon muslimi do ni ohun lele nigba ti ja wa sele o wa sulara won pe laqad inshagala al-arabu bi kitali ba'dihim ba'd wa hadhihi fursatun sahinatun lana wana won laraba wa a muslimi meji awon ga won tin bara won fa opportunity best and secured opportunity fun awon awon rome lo so be o awon rome empire lo so be o in pe best opportunity fun awon lele lati le da sara ni won lati le de ki ija yen ko ma tan iwo maliki to nda si oro awon afa re awon afa tinja o wa nda si kija na ma tan to ni pe o nje ni bi baje nigba to wa so be ikan nu awon to wa nbe wa so fun pe iyakum antefu alu e ma se be o o wa ni kilo fa o ni tori pe ohun to hun ri eyin ori o wa ni ko hun fun interest kan e practice e put it into practice o wa ni lo maja meji ke wa de won sira won o lo se be o wa maja meji o de won sira won o be si ni bara won ja on fara won lara won gbora won won gira won je e ri bon o wa ni adamiji te wa ri yen e po tin bara won ja on bara won fa o ye lo musa alab ikoko fox e wa du saarin won o wa se be lo mu koko won du ikoko saarin won fa awqafa alqital wa hajama alayhi atta qatalahu awon aja meji tin ja won wa ri koko to wa rin ara won won wa stop ja o be si ni ba ikoko tun won ri laarin won won bere si ni baja gbo mi daada won maliki won maliki to wa ran afa meji tin ja to n ba be kan je fi tubu kan se oro re da bi oro koko to ko sa ni aja meji o ba ya ara re je o para re to ba ti ma da si gan.